Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim tasliman. Amin. Ashhadu an la ilaha illallah wa adahu la sharika Allah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu lahul mulku wa lahul hamd yuhyi wa yumitu wa huwa ala kulli shay'in qadir wa la hawla wa la quwwata illa billahil aliyyil azim. Fi àsìkò ya fi kí gbogbo èèyàn mọ̀ ya wa nínú Islam. Adé fi àsìkò ya fi kí nǹkan tó ń jẹ́ ìjọba Global Dahiratu Dhikrlahi lillah wallahu yasimuka minan nas wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Èyí ta ní ká sọ kásáré sọ fúnra wa láyé àárọ̀ yìí ni pé òun náà ni Laylatul Qadr. Oore wo ló ń bẹ ní Laylatul Qadr? Táìmù wo la lè fi wá Laylatul Qadr? Àwọn benefit wo ni? Àwọn nǹkan wo la máa ṣe nínú Laylatul Qadr? Kí ló ń jẹ́ Laylatul Qadr gan? Ẹ ti understand? Ọlọ́run ọba wa ń sọ fún wa ká fi àyà Al-Qur'ani ká fi síwájú. Ọlọ́run ní ba'da ista'azati wal basmala a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba ní Quran chapter 97 Suratul Qadr. Ọlọ́run ọba ní inna anzalnahu fi Laylatul Qadr wa ma adraka ma Laylatul Qadr. Laylatul Qadr khayrun min alfi shahrin tanazzalu malaikatu wa ruhu fiha bi'izni rabbi min kulli amrin salamun hiya hatta matla'il fajr. Nínú ẹ̀kọ́ tá a kọ́kọ́ ń bẹ̀ fún àwọn tábàlà ń wá ọjọ́ Laylatul Qadr. Ọjọ́ wo ni? Wọ́n ní mẹ́wàá tó bá parí oṣù. Àwọn kan ní 27, àwọn kan ní 20 whatever. Òun la ní ká try ká ṣàlàyé fún wa nínú ẹ̀kọ́ látọ̀dọ̀ Ànábì wa Muhammadu sallallahu ta'ala alayhi wa sallam. Wọ́n jẹ́ kó yé wa pé inna anzalnahu fi Laylatul Qadr tá bá ní ká máa ka wẹ́ẹ̀sì yẹn débi salamun hiya ó fún wa ní 27. Àkọ́kọ́ ẹ̀rí tí wọ́n fi sọ fún wa pé Laylatul Qadr ó fọ́ọ̀lù sí 27 of Ramadan. Pé ká wá Laylatul Qadr sí òru Laylatul Qadr òru abiyì náà, òru tí wọ́n yí kádàrá padà, òru tí wọ́n upgrade àwọn èèyàn, òru tí wọ́n ń bu àrísìkí fáwọn èèyàn. Táìmù wọn ní kẹ́ wá sí àkọ́kọ́ táìmù wọn ní kẹ́ wá sí 27. Ẹlẹ́kejì inna anzalnahu fi Laylatul Qadr tẹ́ bá wo Ọlọ́run dárúkọ Laylatul Qadr lẹ́ẹ̀mẹ́ta nínú Al-Qur'an nínú Suratul Qadr. Ọlọ́run bá dárúkọ inna anzalnahu fi Laylatul Qadr wa ma adraka ma Laylatul Qadr. Laylatul Qadr ẹ̀mẹ́ta ló dárúkọ Laylatul Qadr ń bẹ. Tẹ́ bá wá wo ẹ̀mẹ́ta tọ́lọ́run bá dárúkọ Laylatul Qadr nínú Suratul Qadr, ẹ wá ka hurufu yẹn, ẹ ka alifábẹ́ẹ̀tì yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá ka Laylatul Qadr yẹn, tẹ́ bá ka arafi yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ó máa jẹ́ arafi 9 ló kárí Laylatul Qadr. Ọlọ́run bá dẹ̀ dárúkọ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó máa wá jẹ́ 9 times 3. 9 times 3 ó máa fún wa ní 27. Ara àdí tí wọ́n fi ní ká wá Laylatul Qadr sí 27th of Ramadan. Ara ẹ̀ nìyẹn. Ẹlẹ́kẹta ń bẹ nínú ẹ̀rí kẹta ta fi mú tí wọ́n fi ń sọ pé 27. Ànábì wa Muhammadu sallallahu ta'ala alayhi wa sallam. Àdìsí náà wá láti ọ̀dọ̀ àdìsí náà wá ipé 27. Ànábì Muhammad sọ pé tí a fẹ́ wá òru Laylatul Qadr Sunnah Abu Dawud pé tí a fẹ́ wá òru Laylatul Qadr ẹ wá sí 27. Also Muawiya òun náà jẹ́ kó yé wa pé Ànábì wa Muhammadu sallallahu ta'ala alayhi wa sallam tẹ́ bá fẹ́ wá òru Laylatul Qadr ẹ wá sí 27 of Ramadan. Ẹ rí pé 27 tí wọ́n ń pariwo tí wọ́n ń ṣàlàyé fún wa yìí ó ti ń pọ̀ jù, ó ti tó bí ẹ̀márùn-ún sí báyìí pẹ̀lú àwọn ẹ̀rí. Wọ́n wá ní ìyá wa Aisha jẹ́ kó tún yé wa pé tẹ́ bá fẹ́ wá òru Laylatul Qadr ká bẹ̀rẹ̀ sí ní wá láti tó bá ti kù mẹ́wàá. Mẹ́wàá yẹn ká wá jẹ́ kó jẹ́ odd number, àwọn nọ́mbà tí ò ṣe é pín. Táwẹ̀ bá ti di mẹ́wàá, tó bá ti kù mẹ́wàá táwẹ̀ máa parí, ká wá bẹ̀rẹ̀ láti 21, ká wá ní 21, ká wá ní 23, ká wá ní 25, ká wá ní 27, ká wá ní 29. Ẹgbà wá yẹn wá látọ̀dọ̀ ìyá wa Aisha pé a lè wá kìíní, but àwọn èèyàn míì sí báyìí wọ́n ti míì sódà kó ní 25 ń sìn, ẹlòmíì ti ń banújẹ́ pé ṣóhun ò ti fẹ́ Laylatul Qadr, ó ti fẹ́ Laylatul Qadr. La fi ń try láti máa sọ àwọn times tá ń ṣe Laylatul tó lè ṣe Laylatul Qadr tó lè wá sí, ó ti fẹ́ Laylatul Qadr. Even 29 but 27 yẹn ó famous, ẹ̀rí ẹ̀dẹ̀ stand. Òun la fi fún ẹ láwọn calculation ẹ̀.
so ìyàwó Aisha sọ pé ká wá Laylatul Qadri látọ̀dọ̀ Ànábì Muhammad ká wá òru Laylatul Qadri láti ibi táwẹ̀ bá ti kù 10 bípa ti wà ní 20 wọ́n wá ní pé kó máa jẹ́ odd number àwọn nọ́mbà tí ò ṣe pín á jẹ́ 21 ká wá sí 21 Laylatul Qadri ká wá sí 23 Laylatul Qadri ká wá sí 25 of Ramadan 27 of Ramadan 29 of Ramadan dẹ̀ gbìyànjú kó mọ nǹkan tó ń jẹ́ Ramadan. Ramadan is a month, Arabic month ni, Islamic month ni Ramadan jẹ́. Táìmù tó ẹ́ pé ó máa ń fẹ́ gbóná díẹ̀díẹ̀ ni Ramadan, nǹkan tó gbóná àti treat ẹ̀ síwájú. So kó lè yé àwọn tí a ń direct pé bí táìmù tó máa wá sólè máa wò pé 27 tí wọ́n ń sọ yìí ṣe bí òní ni 5 lọ́dọ̀ wa sí báyìí. Bí òní ni 5 torí Sunday láwọn fẹ́ ṣe Laylatul Qadri is 9 ní English calendar. So máa wò pé 27 which is táwẹ̀ bá ti pé 27 ní month of what? Ramadan is a month in Arabic calendar. You understand? So wọ́n jẹ́ kó tún yé wa pé Ànábì wa Muhammadu sallallahu ta'ala alaihi wasallam jẹ́ kó yẹ pé tẹ́ bá tún fẹ́ wá òru Laylatul Qadri ẹ wá sí 7 ìgbẹ̀yìn. Táwẹ̀ bá ti kù 7 ẹ wá òru Laylatul Qadri sí 7 ìgbẹ̀yìn. So àwọn time tá lè wá Laylatul Qadri sí nìyẹn. You understand nsìn bẹ́ẹ̀ pàtàkì jùlọ ẹ rí pé 27 yẹn ó fẹsẹ̀ múlẹ̀ gan tó rẹ̀ pé ó ṣògan nínú Suratul Qadri tọ́lọ́run gan fi sọ òru yẹn kalẹ̀. Ọlọ́run dárúkọ Laylatul Qadri lẹ́bẹ̀ta nínú Suratul Qadri tẹ́bá ka òrùfò Laylatul Qadri ó fún wa ní 9 ó yá ẹ̀mẹ́ta tó dárúkọ ẹ̀yẹn 9 times 3 ó fún wa ní 27 wá Laylatul Qadri sí on the 27 má bànú jẹ́ pé o ti miss òru Laylatul Qadri you never miss it. Ó kọ̀ jẹ́ pé ó dá ká fara ṣiṣẹ́ ká lè get nǹkan tá ń fẹ́. You understand? So then láti inna anzalnahu fi Laylatul Qadr wa ma adraka ma Laylatul Qadr Laylatul Qadr khayrun min 1000 shahrin tanazzalu al malaikatu wa ruhu fiha bi isni rabbi min kulli amrin salamun hiya. When you count the words from inna anzalnahu to salamun hiya it give us 27. You understand nsìn ó fún wa ní 27 so ó fún wa 27 so 27 a lè wá òru yẹn sí kí la fẹ́ fàyọ nípa òru yẹn gan kí la fẹ́ ṣe lóru yẹn gan òru yìí ó jẹ́ òru àánú ó jẹ́ òru pàtàkì fún àwọn wo ni òru yìí ó dúró fún àwọn tó bá jẹ́ ẹrú sí Ọlọ́run lóòótọ́ àbáwọn tó fẹ́ ronú pìwàdà lóòótọ́ kì í ṣe pé o mọ tí ń sin olóhùn òru Laylatul Qadri kiri o jálábòsí o gbàwẹ̀ ó ń jọ̀sán ó ń ṣe bàná lọ́sàn àwẹ̀ ó wá ní ìwọ náà bá wọn wó òru Laylatul Qadri kiri kò ṣe fún wọ nínú nǹkan náà fi ń pè ní Laylatul Qadri nìyẹn fún mímọ́ ni nǹkan tó tún jẹ́ Laylatul Qadri tẹ́ báyìí ká lọ wo al-imanu billahi ìmánì wa nínú òpó ìmánì bóyá bíi 7 àbí 8 Laylatul Qadri yẹn ó wà ní number 6 al-imanu billahi wal malaika wa kutubihi wa rasulihi wal yawmil akhir wal qadar. You understand? Qadri mi ni ògo ẹ̀yìn fẹ́ ni wo ni ọba tó ń yí kádàrá padà toró òru Laylatul Qadri yìí ẹni tó yẹ pé ó ti wà nínú òṣì wọ́n máa upgrade ẹ̀ tó bá bẹ Ọlọ́run tó bá ṣe kò ń gẹ́ òru Laylatul Qadri wọ́n máa upgrade òṣì ẹ̀ sí kíni o òru tí wọ́n máa ń pín àrísì kíni òru idẹ ní òru yìí máa jẹ́ ó jẹ́ òru tó yẹ pé gbogbo ayé yìí máa gba àlejò fún gbogbo àwọn màláìka a lot of màláìka ṣẹ́dẹ̀ mọ̀ pé Abdullahi Jibril ó ti ṣiṣẹ́ gbogbo àwọn ànábì lọ́lọ́run ọba rán sí àmọ́ nígbà tánábì Muhammad jẹ́ last prophet Ọlọ́run ọba rán sánábì wa Muhammadu sallallahu alaihi wasallam Abdullahi Jibril máa ń wá sí ayé yìí wá bá ànábì wa Muhammad àmọ́ àtìgbà tánábì ti lọ Abdullahi Jibril Ọlọ́run ti rìtáyà ẹ̀ kì í wá sáyé mọ́ ẹ̀kan lọ́dún ni Abdullahi Jibril máa ń lìdí àwọn màláìkà wá sílé ayé which is òru Laylatul Qadr òru Laylatul Qadri Ọlọ́run ànábì Abdullahi Jibril Ọlọ́run rán sí ànábì Ibrahim Ọlọ́run rán sí Nuha Ọlọ́run rán sí ànábì Musa Ọlọ́run rán sí ànábì Isa Ọlọ́run rán sí ànábì wa Muhammadu gbogbo àwọn ànábì yẹn Abdullahi Jibril wa máa ń jíṣẹ́ fún níbo ṣèbáyé yìí ni ṣùgbọ́n láti gbà tànábì Muhammad ti lọ láàrọ̀ sólù bá dé àwùtọ́ lọ́wọ́n bá ti sọ pé lẹ́yìn ànábì àtún ní gbé òjíṣẹ́ kan dìde mọ́ Abdullahi Jibril ti rìtáyà ló ti wà ní heaven lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ kódà gbọ́ nínú àwọn àdís tí Abdullahi Jibril bá fẹ́ wá fún ànábì Muhammad tó bá fẹ́ fún ní alukuran tó bá fẹ́ kọ́ alukuran ìgbà míì àti heaven àtọ̀run láti máa kavasi tó bá fẹ́ wá fún ànábì Muhammad bọ̀ tádẹ̀ máa gbọ́ adẹ̀mọ̀ pé ìyẹ́ Abdullahi Jibril ìyẹ́ apá kan odidi sáìdì ayé kan ni ìyẹ́ apá kejì cover heaven
So that is why ìgbà mi Ànábì Muhammad máa ń prefer pé kí Abdullah Jibril wá ní human being báyìí kó má wá ní wa ti màláìkà torẹ́rù ni òun ni wọ́n fi máa ń sọ làwọn kan fi máa ń sọ fún Ànábì Muhammad pé bóyá tó máa ti fẹ́ jíṣẹ́ tí Abdullah Jibril bá gbé àwọ̀ àìgangan wá so Ànábì Muhammad máa ń feel panic ó máa shake torí màláìkà ni so làwọn ẹ̀fìn máa wọ pé bóyá bàbá àwọn ya wèrè láwọn ẹlẹ́bọ̀ ń gbà náà pé kíní ẹ̀ tuntun dé sí lára rírí Abdullah Jibril ni ọlọ́dẹ̀ tó jẹ́ kó yẹ pé rírí Abdullah Jibril tààrà Abdullah Jibril sádọ́bí wa Muhammad àṣẹ ní mùjísà ni àṣẹ ní mùjísà fánàbí Muhammad fẹ́yìn mùsùlùmí pé àti ẹ̀rán Abdullah Jibril sádọ́bí yẹn o àṣẹ ní karama ìṣe mírèkù àṣẹ ní mírèkù fún ẹ̀yin mùsùlùmí àtànàbí Muhammad fúnra ara ẹ̀ torí Abdullah Jibril ó kọjá nínú èèyàn tí nínú ẹ̀dá tọ́lọ́hun dá so ní òru táwa ń sọ yìí Abdullah Jibril máa lídìí àwọn màláìka sọ̀kalẹ̀ ẹ rí i pé gbogbo ayé yìí máa kún ẹ̀gbọ́n nǹkan tọ́lọ́hun sọ ní tanazzalu lil malaikat àwọn màláìka máa sọ̀kalẹ̀ wà arúhù fiha àtẹ̀mí rúhù fiha yẹn wọ́n jẹ́ kó yé wa pé Abdullah Jibril tó fẹ́ lídìí àwọn màláìka wa ni so gbogbo ayé yìí máa kún fún àwọn màláìkà ẹ wo orí wọ́n dẹ̀ wá ní òru yẹn ó ju 1000 oṣù lọ which is 1000 months òru yẹn bó ṣe wá ju 1000 months lọ yẹn tàbá wá ní pé wọ́n wá fún wa ní iṣẹ́ 1000 months ní òru yẹn nìkan ṣoṣo wọ́n wá ní ká calculate 1000 months fún wa ní 83 years and 4 months iṣẹ́ 83 years and 4 months ló fẹ́ gbà ní òru Laylatul Qadr. Can you imagine? Ẹ ti understand? Iṣẹ́ 83 years and 4 months ló fẹ́ gbà lóru Laylatul Qadr. Táwọn màláìkà dẹ̀ ní tí gbogbo wọn máa sọ̀kalẹ̀ gbogbo ayé máa wà occupied. Kódà nínú àmì tí wọ́n lè fi mọ òru Laylatul Qadr ìmọ́lẹ̀ máa fẹ́ wà gbàgbé pé country tó wà pé ẹ̀wà nu winter ẹ̀wà nu kíní. Ìmọ́lẹ̀ máa fẹ́ wà gbogbo nǹkan máa clear. So ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká farabalẹ̀ ká wá òru Laylatul Qadr. Má jẹ́ kéèyàn distract ẹ wọ́n dẹ̀ ní òru Laylatul Qadr ó dá ká ṣe ní jàmá láwọn táìmù tí wọ́n gẹ̀ẹ́sì yìí tí wọ́n pìkì fún wa tó jíṣẹ́ ńlá pìkì fún wa yìí ká ṣe ní jàmá tó rà nábì Muhammadu sallallahu ta'ala alayhi wa sallam yàrá ẹ̀ ní mọ́sálásí ní tó bá ti wá fẹ́ ṣe àwọn prayer tó fi ń wá òru Laylatul Qadr ó máa ń jí àwọn ará ilé ẹ̀ ó máa ń jí àwọn ìyàwó ẹ̀ ni wọ́n fi ní ká ṣe Laylatul Qadr ní jàmá àjàmáàtò ráàmà ká kó jọpọ̀ ṣe nǹkan ìkẹ́ńbẹ́ńbẹ́ fún wa. Ẹ ti understand? Àmọ́ má jókòó tí ọ̀tá ẹ ṣe Laylatul Qadr. Àwọn tẹ́ nífẹ̀ẹ́ ara yín ní kẹ́ ọjọ́ ṣe Laylatul Qadr. Don't waste your time. Ẹni tó mọ̀ bóyá ò nífẹ̀ẹ́ ìmáàmù yín mọ́ lọ bá ṣe Laylatul Qadr. Òun waste time ẹni. Àwọn tó nífẹ̀ẹ́ the loved one tẹ́ jọjọ wà unite bó jẹ́ family ẹni ní kẹ́ ọjọ́ ṣe Laylatul Qadr. Má wo pé wọ́n ṣàtìní ká lọ ṣe Laylatul Qadr bẹ́ẹ̀ ṣe tó sẹ́yìn ìmáàmù yín tẹ́yìn ọ̀nàfìlà ló ń fọkàn sí pé fún ó ṣe Laylatul Qadr torọ́ lọ́wọ́ ọba wa asiru qawlakum awijaru bihi innahu alimu bi sati sudur gbogbo nǹkan tó ń bẹ́ kọ̀rọ̀ gbáyà ní kọ̀ọ̀kan wa lọ́wọ́ ọba rí so kò sí bójúbójú mọ́ni àmìlà sọ́ọ̀lì àfàlì nafsi tí wọ́n bá ṣe dáadáa kan ó ṣe fórí ara ẹni tí wọ́n bá dẹ̀ ṣàìdá wọn mọ́ni àṣà àléyà wọ́n mọ̀ rabbuka bis salami lil abid tí wọ́n bá ṣàìdá kan náà ó ṣe fórí ara ẹni Laylatul Qadr ó wá fórí ara ẹni. Can you imagine àríyàn tó máa lo 40 years láyé o tó wá ń wá òru Laylatul Qadr tó wá ṣe kò ń gẹ òru Laylatul Qadr tó òru Laylatul Qadr dẹ̀ tí wọ́n dẹ̀ máa kọ ẹ̀san pé èèyàn sin Ọlọ́run fún 83 years and 4 months fún yàn. Ẹ dákun má yẹ ká ṣeré má dẹ̀ jẹ́ ká gbàgbé pé àwọn àdúrà tá a lè ṣe lóru Laylatul Qadr alhamdulillah mbembe subhanallah mbembe astaghfirullah mbembe ama Ànábì wa Muhammadu sallallahu ta'ala alaihi wasallam ó sọ fún ya wa Aisha pé kó má ṣe kíni o kó má sọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Then kayan nafila ẹ̀rí mbembe nínú al-Qur'ani Ànábì Muhammad náà lọ́lọ́run bá dára tí ẹ̀ sí tọ́lọ́run bá sọ pé wa minal layli fatahajjad bihi nafilatan laka asa an yab'athaka rabbuka maqama Malima amúdá ẹ dìde lóru kẹ ṣe kí ni o kẹyàn náà fìlà ká máa fi wá ojú rere Ọlọ́run kódà àpáti òru Laylatul Qadr ní gbogbo ọjọ́ fáwa mùsùlùmí à ń láti máa dìde lóru láti máa ṣe kí ni o ká máa yan náà fìlà ó tẹ̀sùn wọn púpọ̀ jù ẹ ti understand ká ṣe sàlátù
àwọn aláìní tó wá pé group ló fi ṣe Laylatul Qadri ẹ donate fáwọn aláìní lọ wò dáadáa nínú àwọn nǹkan tó ní kẹ́ ṣe lóru Laylatul Qadri nìyẹn ẹ recite al-Qur'ani tóró sọ fún wa pé inna anzalnahu fi Laylatul Qadri àwa la sọ kalẹ̀ ní òru Laylatul Qadri kí ni wọ́n sọ kalẹ̀ lóru Laylatul Qadri al-Qur'ani ni. Yes, you understand? We are going to read al-Qur'ani that night láti fi wá ìbádà láti fi wá ojú rere Ọlọ́run. We are going to do dhikri asanahu kayin Ọlọ́run ọba tọ́lọ́run bá sọ fún wa pé walillahi al-asma'u al-husna fadi'u biha èmi Ọlọ́run ni mo ní orúkọ tó dáa jù fadi'u biha ẹ wá forúkọ náà fi pè mí ẹ pè mí Ọlọ́run wasaru lezina yulhiduna fi asma'i ẹ ṣẹ́rí padà kúrò láwọn tó yẹ pé kí ni o tí wọ́n fi nǹkan kí nǹkan kórúkọ Ọlọ́run o ẹ ṣẹ́rí padà má tẹ̀lé àwọn tó yẹ pé wọ́n ti fi nǹkan mí kórúkọ Ọlọ́run ẹ pé orúkọ èmi Ọlọ́run purely so ká ṣe azkar kò sí wàhálà ó dà ẹ̀rí wà fún àsìkiri nínú al-Qur'ani tọ́lọ́run bá ń sọ fún Ànábì Muhammad ní Suratul Kahfi pé wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil-ghadati wal-'ashiyyi yuriduna wajhahu wala ta'du 'aynaka 'anhum turidu zinata al-hayati dunya wala tuti'hum man aghfalna qalbahu 'an dhikrina wa taba'a hawahu wa kana amruhu furtan ó tún sọ ń bì kan náà ẹ̀rí àsìkárù ní ìwọ tó bá ní kó má pè Ọlọ́run kó má sàsíkiri wọn mọ̀ nǹkan tí wọ́n sọ ni àná mọ̀mọ́ lọ́lọ́run bá ń sọ bẹ́ẹ̀ pé wasbir ṣe sùúrù pẹ̀lú wọn o nafsaka ma'a alladhina yad'una rabbahum bil-ghadati wal-'ashiyyi àwọn tó jẹ́ pé wọ́n ń pè Ọlọ́run ọba wọn ní àárọ̀ àti ní ìrọ̀lẹ́ má kanra mọ́ wọn má lejú mọ́ wọn yuriduna wajhahu wọ́n fi wá ojú rere Ọlọ́run ni wala ta'du 'aynaka 'anhum turidu zinata al-hayati dunya askaru tí wọ́n ṣe orúkọ àwọn Ọlọ́run ọba tí wọ́n ń pè wọ́n ń ṣẹ́rí wọn padà kúrò nínú hádàhádà ilé ayé askaru máa ń rọ̀yàn lọ́kàn ni ó máa ń jẹ́ kíyàn ní qalbi salim ọkàn abalẹ̀ ni ta ló náà síkiri ò dá wo bìkan tọ́nà tó sọ pé kí ni fa aridi aman tawalla an zikrina walam yuridi ila al-ayata dunya salika mablaguhum min al-hilmi inna rabbaka huwa alamu bima dalla asabilihi wa huwa alamu bil muhtadi Ezerosan fa aridi aman tawalla an zikrina ẹ pé Ọlọ́run ma sin Ọlọ́run walam yuridi ila al-ayata dunya ṣẹ́rí padà kúrò lọ́dọ̀ àwọn tó ń wá hádà nílé ayé yuridi ila al-ayata dunya ẹ ṣẹ́rí padà kúrò ní pípé afẹ́dà nílé ayé so askar ó wà nínú nǹkan tá a bá ṣe lóru Laylatul Qadri don't let's go far so I need láti ka al-Qur'an a dẹ̀ need láti ṣe kí ni o láti ṣe askar nínú àwọn askar istighfaru bẹ́ẹ̀ subhanallah bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ tún rántí àsànáwó orúkọ Ọlọ́run ọba ìtànàbí mọ́mọ́ jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ jù tó sọ fún wa pé kàlímà ta ni gbólóhùn méjì kan bẹ kàlímà ta ni àfífà ta ni àmọ́ gbólóhùn méjì náà ó fúyẹ́ púpọ̀ jù lẹ́nu àfífà ta ni alàlẹ́zání ó fúyẹ́ púpọ̀ jù lẹ́nu tákìlà ta ni bí ilimi ìzání àmọ́ gbólóhùn náà bó ṣe fúyẹ́ lẹ́nu tó yẹn tán bá kó sórí òṣùwọ̀n ó máa tẹ òṣùwọ̀n tán bá gbé sínú skéèlì bí gbólóhùn tá ń sọ yìí bó ṣe wúwo bó ṣe fúyẹ́ lẹ́nu tó tẹ bá gbé gbólóhùn náà sórí skéèlì ó máa já skéèlì ó wúwo ó tẹ̀sùwọ̀n púpọ̀ jù níwájú Ọlọ́run ọba kí ni gbólóhùn náà oni kalima tani afifa tani ala lisani zakila tani fi ilmihi zani abiba tani ila rahmani subhanallah wa bi amudihi subhanallah il azimi subhanallah wa bi amudihi subhanallah il azimi ana mama ló tún fún wa leleyi Ọlọ́run ló sì fún gbólóhùn yìí o kalima tani gbólóhùn méjì yìí ó fúyẹ́ púpọ̀ jù lẹ́nu àmọ́ tẹ̀sùn wọn níwájú èmi Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù abibatani ilaha rahmani subhanallah wa bihamdihi subhanallah al-azim nínú àwọn nǹkan tá a lè ṣe lóru Laylatul Qadr ní ká fi wọ́jú rere Ọlọ́run astaghfirullah allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni ejerastan la hawla wala quwwata illa billah alhamdulillah ejerastan askaru polo la ilaha illallah muhammadur rasulullah as-salatu fa nabi allahumma salli ala muhammad wa sallim Allahumma salli salatu ibrahimiyya Ezerosan ká ṣe àwọn àsàlátù ká ṣe àdúà ká ka al-Qur'ani ká ka suratul Fatiha suratul Yasin ni múlíkù ni ká ka suratul Baqara ni èyí tó bá ti mọ̀ ńbẹ̀ ni kó kà ká ṣe ìbádà ká ṣe pẹ̀lú ọkàn mímọ́ gbogbo àwọn tó ṣẹ̀ wá ká yọ wọ́n kúrò lọ́kàn ká pẹ̀lú bá ṣe ń wá Laylatul Qadri ká free gbogbo àwọn tó ṣẹ̀ wá
má jẹ́ kí màmá ẹ ṣẹ̀, má jẹ́ kí ìyá ẹ ṣẹ̀, má jẹ́ kí ìyàwó ẹ ṣẹ̀, gbogbo ẹni tó ṣẹ̀ clear mind ẹ kó lè pàdé Ọlọ́run ọba pẹ̀lú sàlámà, kọ́kàn ẹ lè balẹ̀, kọ́lọ́run ọba lè tẹ́jú ọgbà àdúrà títí ẹ náà, kọ́lọ́run ọba náà lè pa ẹ̀ṣẹ̀ títí ẹ rẹ́. Ẹ dákun gbogbo èèyàn tèmi ṣẹ̀, ẹ foríjì mí o. Àmọ́ gbogbo èèyàn tó ṣẹ̀ mí, èmi foríjì yín o, mo yááfì yín fọ́lọ́run. Àmọ́ gbogbo ẹ̀yin tí mo ṣẹ̀, ẹ dákun ẹ foríjì mí, mo fọ́lọ́run ọba bẹ̀ yín. Àmọ́ gbogbo èèyàn tó ṣẹ̀ mí, òun wò mí báyìí, mo yááfì ẹ fọ́lọ́run, ó ṣẹ̀ mí, èèyàn kankan ò ṣẹ̀ mí pọ́nrán gándan. Torí bó ṣe ò ká pẹ́ láyé tó àpẹ́ lálìkẹ́ àmọ́ jù bẹ́ẹ̀ lọ, àpẹ́ nínú sàárè jù bẹ́ẹ̀ lọ. So very lovely. Ẹ rí pé Anguru Abdullahi Jubril ní Bẹ́tú, he is going to be with us. Abdullahi Jubril ń bọ̀ wá visit wa lóru Laylatul Qadr. Can you imagine? Ẹ wo oore tó ń bẹ nínú òru yẹn. So àti gbogbo àwọn màláíkà, gbogbo ayé máa full ní ibi tí wà mọ̀ pé gbogbo ayé máa full ògbọ́ ni ó ní tanazal, wọ́n á máa sọ̀kalẹ̀ ní, wọ́n á máa sọ̀kalẹ̀ ní, wọ́n á máa sọ̀kalẹ̀ ní, kò ní sí space, no space, kò ní sí space nínú ayé yìí. Ní òru Laylatul Qadr kọ́lọ̀ ń gbé wa ṣe kòńgẹ́, kò ní sí space. Àwọn màláíkà máa kó fáìlì kiri ní night of glory, the greatest night. Night tó dàbí pé ó dàbí ọjọ́ àlìkẹ́hámà ni. Night iná nìyàn máa tún gba lẹ́tà àlìjẹ́nà tí yàn bá fẹ́ jọmọ àlìjẹ́nà, òru iná ni. Tí yàn bá jó lórí ibú tó fẹ́ dó lórí ire, òru iná ni. Ẹni tó ń wọ́ ọmọ, òru iná ni. Laylatul Qadr iná ni. Òun láti sọ fún ẹ̀yẹn lọ máa wá, òun láti kà fún ẹ̀yẹn. Àná mọ̀mọ́ láyé ẹni tí kò hánilẹ̀ háwà kò ní sọ̀rọ̀ ìfẹ́ inú o. Gbogbo àwọn nǹkan tó gbà wá yìí, gbogbo nǹkan tá a sọ as evidence of how to get Laylatul Qadr, ó wá látọ̀dọ̀ ànábì ni. Ànábì ò sì ní sọ ọ̀rọ̀ fẹ́ inú, gbogbo ọ̀rọ̀ tó sọ àtọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Ẹ ti understand? So kọ́lọ̀ ń gba àdúrà wa o, ká gbìyànjú ká ṣe charity, ká dẹ̀ ṣe Laylatul Qadr wa pẹ̀lú jàmá, pẹ̀lú àwọn tó a mọ̀ pé àjọjọ nífẹ̀ẹ́ ara wa. Gbọ́ o, ẹ̀yin tẹ́ ọjọ́ nífẹ̀ẹ́ ara yín ni kẹ́ ọjọ́ ṣe Laylatul Qadr. Ẹ ti understand? So o lè ṣe pẹ̀lú family ẹ, tó bá ti mọ̀ pé o trust ara ẹ àbí o trust rọra ṣe pẹ̀lú family ẹ. Ẹ ti understand? So ká dẹ̀ ká lè pèrè hání, ká dẹ̀ ṣe donation, ká wá dedicate time, má wò pé wọ́n sọ pé Sunday kìíní kan 27 mo dẹ̀ máa ń busy o, don't do that. Don't do that. Ọlọ́run ní pé ká fúnra wa, ká fún ọjọ́ yẹn ní time, ká dedicate time. Ká dedicate time fọjọ́ yẹn, àtijọ́ tó ti ń ṣiṣẹ́ náà ńkọ́ kí ló dà? O kọ́lé, o ra kẹ̀kẹ́. So wá òru Laylatul Qadr, nǹkan tó bá dẹ̀ fi béèrè lọ́lọ́run máa fún ẹ. Nǹkan tó bá fi béèrè lọ́lọ́run máa fún ẹ. So Ọlọ́run á gbàdúrà wa o. Bí Laylatul Qadr ṣe jẹ́ nìyẹn. So fún gbogbo àwọn tá fẹ́ ṣe sádàkọ̀, tá fẹ́ fáwọn aláìní ní nǹkan, account number fáwọn aláìní lélẹ́yìí o, 0123214254. Account number fáwọn aláìní 0123214254. Global Dahiratu Dhikrlahi Islamic Organization, Wema Bank of Nigeria. As you understand, email you lélẹ́yìí, globaldahiratu@gmail.com. WhatsApp number +2761295638 àdúrà ògbó wá gbà o, inshallah rahman ní dààmú o. Bí Laylatul Qadr ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ lecture yìí, ká dẹ̀ kọ́lẹ̀, ká share ẹ̀, ká lè ní memory. Kò sí pàǹdà mú pé àwọn Laylatul Qadr kankan, Ọlọ́run dẹ̀ ní ìrọ̀rùn ló fẹ́ fún wa, kò fẹ́ nira fún wa o. Ẹ ti understand? So àdúrà wá gbà o. Masalam wa ila liqai.